ìjọ kan pétérù àti jòhánù ń lọ tẹ́ḿpìlì láti la gbàdúrà aago 3 ọ̀sán. àwọn ènìyàn sì gbé ọkùnrin kan ìyà ọrọ̀ ẹ̀ṣẹ̀ láti gbé wọn ti bí wá. gbogbo ìjọ ni wọ́n sì máa ń gbé ọkùnrin náà wá àbáwọlé gbangba òde tẹ́ḿpìlì. ẹgbẹ́ èkùyà ń pe dáadáa fọlé tọrọ owó ọwọ́ fún àwọn èèyàn máa wọ tẹ́ḿpìlì. ìgbẹ́ orí pétérù àti jòhánù ìyẹn máa wọ gbangba òde tẹ́ḿpìlì ó sì tọrọ wọ́wọ́ fún wọn. àwọn àpọ́stólì méjèèjì sì tẹjú mọ́. pétérù sì sọ fún pérí, wò wá. arọ náà sì tẹjú mọ́ wọn ó sì ní èrò pérí òun á rí nǹkan gbà àtọ̀dọ̀ wọn. àmọ́ pétérù sọ fún pérí, ìnáwó ìsìn ní wúrà àmọ́ òun yé mọ ní mo fúyẹ́. orúkọ jésù kírísì ti násárẹ́tì dìde fẹ́ẹ́ sí rìn. gbẹ́kẹ̀gbẹ̀kàn pétérù sì pọ́wọ́ ọ̀tún rẹ̀ á fà á dìde dúró. ojú ẹsẹ̀ rẹ̀ àti ọrùn ẹsẹ̀ rẹ̀ sì múlẹ̀. ó sì fò dìde dúró á sì bẹ̀rẹ̀ sí rìn. ó sì bá pétérù àti jòhánù wọ gbangba òde tẹ́ḿpìlì. ìsìn rìn á ń fayọ̀ fò sókè á yin ọlọ́run. gbogbo àwọn ènìyàn sì rí pé rírìn á yin ọlọ́run. wọ́n sì dámọ̀ pé rí òun ní máa ń wọ ìjókòó gbogbogbò. ẹgbẹ́ èkù dáadáa ti tẹ́ḿpìlì à ń tọrọ owó. ìgbẹ́ wọn rí ń yọ ṣẹlẹ̀ sí. inú sì yà wọ́n gan, ẹ̀rù sì bà wọ́n.